Ike mi wa ni ki amuse yomo ni ke eyin gede. Mo ni mo tun te ko leti o.
olùdarí iléeṣẹ́ Abings Concepts ti gbà ní United Kingdom. Mo kọjá lọ sílé ìyá ara torí àkìyí nílé bàbá kábọ́mọ nílé ìyá onínú ayé mi. Ẹ̀rú wà níṣe lé ìyá tó bí ọlọ́mọ, ọmọ ẹ̀rú wà òjò òkun, ọmọ àgbẹ̀ dúdú orí òkèlè, ọmọ àkùkọ gàgàrà tí ń kọ nílùú ẹ̀rú wà. Bẹ́bí àgbẹ̀ ní dájọ́ wọ, àgbẹ̀ ní dájọ́ olókun, olókun a sì mọ dájọ́ ọlọ́sà. Ọmọ agúnyán lẹ́bẹ́ lẹ́bẹ́ lẹ́bẹ́, ọmọ àròkà lẹ́bẹ́ lẹ́bẹ́ lẹ́bẹ́, ọmọ ọbaṣẹ́kù bẹ́bí ni wọ́n pọ̀ kí ilé ìyá ara. Ọbaṣẹ́kù òdòdó bàbá ẹ̀wù, ọmọ ìrìn lákàtàbú, ọmọ òtẹ̀tẹ̀ látọ̀ o, òtẹ̀tẹ̀ látọ̀ kọ́ lọ́lọ́mọ bá a bínú, kọ́ lọ́lọ́ bá wa bínú. Kí ló fẹ́ fọ ọkàn mi ṣe? Ọmọ ọkàn mi ara ẹ̀rù wà. Ọmọ pa mí pẹ̀lẹ́bẹ̀ kí n kúrò gbọ́ndán. Ọmọ bó kẹ́mi wọ́n dọ́kọ̀ ẹgbẹ̀jẹ, àfà ìkẹ́mi wọ́n dọ́kọ̀ ẹgbẹ̀fà, àti kíkẹ́ àtà ìkẹ́ńkọ̀ o, wọ́n dọ́kọ̀ ẹgbẹ̀rindínlógún. Ọmọ gbọ́ngẹ̀lẹ̀ aṣa, wọ́n gbọ́ngẹ̀lẹ̀ aṣa. Ọmọ dọ́kọ̀ níbi owó gbé so. Ọmọ òkè adòrò gbé mí wọ́n rò kẹ́lẹ́lẹ́. Ọmọ nígbà àpòrò, ọmọ àdúróbọ̀, ọmọ àpẹrẹbọ, ọmọ àbọ̀ ọ̀fọ̀. Bẹ́bí ni wọ́n pọ̀ kí ilé ìyá àti rẹ̀ gangan. Ọmọ nígbòdògí tó ṣeré níta ìyá rẹ̀ bíríbírí. Olúwa òjò òkun, ọmọ agbẹ́rẹ̀ lélọ̀rẹ̀ ẹ̀dáró, alùkọ́rẹ̀ lélọ̀rẹ̀ ẹ̀kọ́sùn, lẹ́kẹ́lẹ́kẹ́ pa àràdá, pọ́rẹ̀ lélọ̀rẹ̀ ẹ̀kẹ́fún. Olóòkú ọdún o, Mariam Fọlákẹ́mi ọmọ Adélakùn, tí gbogbo ènìyàn mọ̀ sí Kásá máa dúpẹ́. Olùdarí iléeṣẹ́ Abings Concepts ti bẹ̀ ní United Kingdom. Níbi tí wọ́n ti ran aṣọ, tí wọ́n ti ń taṣọ, tí wọ́n ti ń kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń ránṣọ, wọ́n sì máa kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń ṣe beat lóríṣiríṣi. Wọ́n máa bá ní ṣe gbọ̀ngàn ayẹyẹ lọ́ṣọ̀ọ́. Event decorator tó yẹ̀yì bẹ̀bí ni wọ́n jẹ́. Wọ́n máa bá ní ṣe oúnjẹ ìnáwó lọ́nà tó wuyì lọ́nà àrà ọ̀tọ̀. Mo lóòkú ọdún, aṣẹ́yí ṣàmọ́dún, aṣàmọ́dún ṣọ̀pọ̀lọpọ̀ láṣẹ sátí àlọ́kè. Ọmọ nìró ń gbé sọ̀nù bí ò ṣe bí ọmọ, ó sì ní rí kò ní mọ́.